is a month of true evaluation. I don't know how you want to do it. I need only verse 1 to be alone. That is only 8. This month is the month of evaluation. What is evaluation? Morotipe, yes, an emergency. According to the Bible, evaluation and examination. Iyela enigbo. Bi Yoruba ṣe ni si niyan. Emi ni gbagbe evaluation laye tori teacher ni mi. Èkó máa ní time ta máa ń ṣe kìíní yẹn ta bá ti ń teach. Wàá wo bóyá ṣé wọ́n tó kó wọn ṣé wọ́n gbà. Ṣé percentage bẹ́ẹ̀ ló gbà ní class? Ṣé 40% ló gbà ló gbà dáadáa 60 fail? Wọ́n ti mọ̀ pé òṣìṣẹ́ dáadáa kò tó pè ní evaluation. And there are different ways of evaluation. Test is a means, is a medium of evaluating yourself. Most of our teaching is exam, assignment, classwork, and others. They are medium by which a teacher evaluates himself in the class. Ṣùgbọ́n ká padà sínú ẹ̀mí. Báwo la ṣe yẹra wa wo nínú ìrìn àjò tá a pè wá sí? It is not by ngoti dalpelo shono. Let me tell you the secret. Ngonda abi pele all of a sudden o ko so jide shono ko lori di ben shono ko lo need. What you need is first examine yourself before you give judgment. Máa wá di lóòrùn pé olúwa àwọn tó yọmí lẹnu bàbá yọmọ lẹnu àwọn tó fọwọ́ mi bàbá fún ayọ̀ ló fún kọrin ẹ̀ wá sùn lọ àwọn tó yọmí lẹnu bàbá àwọn tó fọwọ́ mi bàbá fọwọ́ wọn o. Torí wọ́pọ̀ fún rẹ onífòrò ayé àtọ̀run ọba wà fún ẹ ni ẹ. Ìfọwọ́ sí ìdàgbé ha orí mi ò pé. Wọ́n ní ká iṣẹ́ báyìí January ọjọ́ ìní wọ́n mi gbé mọtí wọ́n lè wọ̀ fún wọn. A orí mi ti dà mí. Ṣé kí kúrò ṣọ̀ṣì? Wọ́n ti bá lọ fóònù tó ń ṣọ̀. Mo sọ wípé kò dẹ̀ ti dọ̀tí ojú ò tí ì rò omi ní pọ̀. Àṣé nǹkan mo ṣe ra mi. That aside. Onítìjìnà fún ẹ ọmọ ẹ̀mí láì rọ̀ṣọ́ pẹ́ta sísìn ìjẹ́ má ṣe jà. Bẹ̀rù arántí pé ọ̀gá ẹ̀ ó ti máa ń gé sálárì ẹ̀. Oṣù mẹ́fà kò fún ẹ pé ò lẹ gbọ́ pé àwọn tó kéré sí ẹ fún wọn pé èmi máa bà tàbí yàmà yàmà ẹsẹ̀ tí màá fọ lójú. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ wà wá lò ó wà á fọ lójú. Ọlọ́pàá máa rí sókè àmàdé wá bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ wà á rí ìwádìí sí pé lẹ́yìn ẹ̀ wà á pé yẹs ó tún ṣẹlẹ̀ ní Lẹ́kọ̀ọ́ ìgbìyàn méjì já lásìkò yẹ kó wọn lè pàṣẹ gbọ́ ẹ̀yìn ó jarí. Ọlọ́run ì máa pọ̀ ìrí ìmì ìyá ẹ wà tó bá lè jẹ̀ nínú ayé ìsìn àwọn ìjọba ogun máa fi yẹ pa ṣùgbọ́n ìlú èmi ọba ìmọ́lẹ̀ máa fi yà jẹ́. So for that not to happen, let you evaluate yourself. Especially ìdílé tọkọ àti ìyàwó wà. It is so foolish for a couple not to evaluate themselves. The husband looking at the wife, the wife looking at the husband. Wa ṣọ́ra ẹ̀ ìyẹn ti pọ̀ ní oúnjẹ. Kí ló ṣẹlẹ̀? Ilé ìjọsí pílò òun ní kíchìn tẹ́lẹ̀ òun tó pílò òun ní kíchìn o. Bọ́ wà ní kíchìn máa ń dá ni tó ló mọ̀ ẹ̀kọ́. Lọ́lọ́ kí nígbà tó ń dáná òun sọ̀ lórí irú. Mo ṣe ń fi ọ̀sùn oúnjẹ ìkọ́ báyìí kó wọlé mi. Mo ń ṣe báyìí. Òun yanjú ẹ̀. Ṣùgbọ́n nígbà tí lọ́gán tó dé òun gbàrà. Báwo ni mo tẹ́kun òwe ó ń wọ kíchìn? Lọ́gán tó dé òun gbàrà ayé mi. Ayé ẹ̀kọ́ ń gbọ́ mẹ́ta síbẹ̀. Pẹ̀lú aṣọ ká àbò tí mo kọ̀dá. Ǹjẹ́ láyọ̀ ni Jésù máa dé lóyún yàn. Ọ̀nba mímọ́ ọlọ́gbọ̀n ará ń gẹ̀rẹ́ ẹ bá lọ gbé lórí ẹ bá kó lọ sùn. Ọkọ̀ wa dé kí lélẹ̀ yìí má bìnrin ní iná ẹ̀ lọ́ọ̀bì. Èmi jà fún rẹ̀ dé ẹgbẹ́ lọ́ọ̀bì ṣe gbìyànjú. Ṣé o sì kì? Iná ẹ̀ lọ́wọ́ náà ni mo lẹ́wọ̀n kí mi láìkẹ́ ọ̀gbẹ́ because you fail to evaluate yourself.
complain the first time, only mistake me. Second time, mistake me. Third time, mistake. Go back to God. Oluwa only ti daru. Ile mi ti fe baje lo ara mi. So now go ma wa do pe wa do su meta. E ki je oni mo abi. Se mi tele en isu e baba en la ba en ma je ton. Sugbon si am ge ki je. E si je o tabi. Ma ba fa ni le. Sorry yo, madam Oniyo. A lo si be bo si meje. Omo lo ko a ki ba de be si mo ni abi. Ojo ale. O wa bi ni o un je o ta. Ọ̀nà bọ̀dọ̀ ọlọ́ pàmì ránkò lórí ọládìgbò yẹ wa. A máa ránkò ṣùgbọ́n ìgbà máa jẹun rẹ̀. Ọlọ́run ṣe mo lórí ẹ̀, ọlọ́run ṣàlẹ̀ kò wọ́n. Ọlọ́run ilẹ̀ abẹ́ ránkò ni. Because you are a fool. Go to God in right mentality. Ayami, ṣẹlẹ̀ pé ṣẹlẹ̀ ní mo ti ṣì nà. Ṣẹlẹ̀ sí pé kò dàbí pé mo ti ṣì nà. Wọ́n náà bá mi calculate ẹ. Wo ibi tí mo ti kọsẹ̀ kó gbé mi lékè irọ́ sẹlẹ̀ ńlá kó ṣínà nìkan ní mo ti sọnù sínú ẹṣẹ wá parí alẹ́lu sẹlẹ̀ pé in that line telling God who you are, telling God what you have passed through, telling God what you are passing through, telling God what you indulge your hands and your heart into. Olúwa kò ti ṣàgbèrè ìyàwó mi lẹ́gbọ́dọ̀ mọ̀. Ṣànú mi, òkè ìyàwó àfòmí náà, ṣùgbọ́ ṣànú mi. Tọ́nà bàtà ṣe pé kó lọ tó a ṣe fún ìyàwó ẹ̀, kò ní dà ló ṣe kó dà tẹ́lẹ̀ rí. Hallelujah. Hallelujah. I'm trying to take my time to break down the evaluation that you know that in this month, evaluation of us, ṣàrí òṣì oṣù ẹ̀ṣẹ̀ ni o. Ẹ bá mi kà mọ́. Gbogbo òfin tí mo pa láṣẹ fún ọ ní òní. Wà. Ní kí ẹ̀yin máa kíyèsí láti ṣe. Ẹ má kà báyìí. Kíyèsí láti ṣe wà. Kí ẹ̀yin kí ó lè yè. Two. Kí ẹ̀yin sì máa pọ̀ sí. Three. Kí ẹ̀yin sì wọnú rẹ̀ lọ. Four. Láti gba ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn bàbá yín. Ẹ̀rí báyìí. Nígbà tẹ́ ẹ̀ bá kíyèsí òfin Olúwa tó fún wa, kí ló fún ìjọ mímọ́ òfin méjìlá yàtọ̀ sí ìyẹn ó tún fún wa. Má jẹ ilé àti ó tún fún wa ní personal law, personal rules, pé ní gbogbo ṣe wà yìí. Torí èkúpọ̀ tó wà ní ṣọ́ra ẹ̀, wọ́n máa péjọ ọkọ̀ mẹ́sàn-án ta lọ. Ìgbẹ́ wa ṣe ọ̀rọ̀ ti pé Chelsea àti Arsenal gbà wọ́n 9:30. Èmi máa sáìn ilé ẹ̀ bí ẹ ná ní ìná bàárà. Kẹ́kọ̀ọ́ la fún láti pàpọ̀ ìwá síwájú tó bá ti mọ̀ wá. Wọ́n fún ẹ náà ìwọ ní Chelsea àti Arsenal gbà wọ́n 9:30. Ṣé ìtọ́ bọ́lọ́ sọ ìdí sọ́dọ̀ tí ó fún ẹ náà ìkúrú níta? Wà ní ṣe bí fún ọ ní náà olùṣọ́. You are not justified. You have no point. Evaluate yourself in that sins you love to commit. Àwọn ẹ̀ṣẹ̀ tó rọrùn ẹ ti mọ̀ wọ́n tó ní kálukú yín ní ìbínú àìmọ̀rọ̀ sọ. Ìjà ọ̀rọ̀ 2016 April 5 Ògbésọ́kàn kò dẹ̀rẹ́ ìrìnsẹ̀ ní ẹnu ṣọ́ọ̀ṣì. Wọ́n tún yẹn sí kọmtí kan náà kò tún rẹ́rìn sí i ṣùgbọ́n ọ̀rọ̀ 2016 wà lọ́kùnrin. Go back home. Evaluate yourself. Ọ̀rọ̀ yẹn ní òpò mo sọ fún. Evaluate yourself. Evaluate your life. Wife, evaluate your husband. Husband, evaluate your wife. Èmi sì general evaluation máa ṣe fún yín bá ti bọ́ ta ẹ ṣọ́ra yín. Ẹ ti ṣe báyìí ṣe báyìí ṣùgbọ́n àwọn àgbẹ̀ kí ló lè ṣọ́ọ́ṣì tó lọ́gọ́ sọ́jà rí irọ́ ni. Máa wọ̀ along the line wa rí pé òun tá a sọ òótọ́ ni. Ẹ̀sìn àánú sì ẹ wá. Wọ́n lè sọ fún pé kí ẹ máa wá fẹ́sìn àánú. Ọpẹ́ ẹ̀ kì í ṣe and it's a new month. Mo sọ fẹ́jọ́ Monday mo nígbà tá a sí kọ́mítì ẹ̀ máa dáwọ́ ilé ìmara kérosí ìmara fún ẹ̀. American Ajo Lenda, you don't know. The greatest Ajo on earth and in heaven, O Lenda, you are alone. Ajo te okimo ba to ma konto no. You get Ajo aye, ma diba number, si bel. Imi number 16, imi number 14. O alabado yu pa ni wa Adam, lo shi tura wa unayi.
mo ti mu number 16 mo ti mu number 14 wa ti mo show canada ah ati mo shi ma sha o shi ma gba jo mi o ma show e ni e wi to ko e to la de bai amo ko ti pe o won do wa na account e o mo next of kin o mo mo pa jo ti ya won da e ko so wi ajo janita ko da so mo so wi ri men I told you you better be at least last time ba won la fi ba shi di ta wa yi na ah ko mo ji 20 years o le be 20 years bo ngba to ko wa to dey say to dey so like ohun to nsele to fa gugu en to ba re ko lo fo yen se gidi na tribo wa fo gidi se gidi on fa ni ro fe ni olon fa ni ro fe ni alaje 1 million ko bi se 10,000 ri fa la fo lo ni afefe lo ba wa to ba lo. So even amongst yourself, you can start it. But I told you, you pay committee wa fuel lara. But my God, that one you last song, sorosi, and lo, happy chasing. Oh come on yo, ah. If God will bless you, Ola kon re ni kon wa angeli inyo. Sorry, not angel. Toti buku fun ani joy ma fun ni 50 liters of fuel every week she won relieve in committee ola as a big owo o fuel yo e ma stop pelu go in drive at sibo nuno but because you lack the mentality on how a disciple or the mentality of the mentality a disciple should have bun ba ni ka she sense paru fi for what reason okay mo she last month go buy boss me last month go buy boss wow there is something this service I'll go but am nkan ta mu omo yin si niyan sugbon zombie onifela oni opo mo dese olon leyin e ja so pe o wa lowo e pada christmas pada christmas lara o so pe ko bi lolon ko lu wa kire so pe si e a je be mo ko ti ma so pe o olon de so fun e ko ba so pe tori o n ba to o n ba o no ma so asiri ope ti won ko jo se fun nikan or why do I do like you like you why my job my lagoon because God has given you the truth and you can never receive the truth or you can not receive the truth without revelation if you know my motto I just in one case made you go pay Tony won't if you know any one of our mission you book it the bobo when you go from busy who can come with any harm edo she last march 17 last she is last and the bash next party body dance ma from sijan atomo atoko ati yawo e ma sun bonu kale sori ko to yo fun gbese olo ti wa san o ma na ni wa mo pe o to lo bi lowe o mo mo ni e ye ayi wo ẹwọ ipapò ìṣúra yín ẹwọ ilé ẹwọ iṣẹ yín evaluate yourself in this month. A forgetful man is a man that has no high thought of evaluation. Kò ronú ẹ yìí bí kò fẹ́ yẹra wọn o. Ìyá kí ló wá ṣe yín náà ṣé ìgbé padà kún etí ẹ̀hún gbàgbé jà rí pẹ́kọ́ ṣe yí rọ ni ó rí ronú. Tuba riru padà ló kàn báyìí sí wàá kù ó pọ̀ jù báyìí ìwé ìgbẹ́ ṣe máa ń lo tọ́ ṣe máa ń lo tọ́ nítorí àwọn mọ̀ ìyáwó yàtọ̀ ibi tọ́ ni pàtàkì ní ẹni tó padà àfà síwájú ìtọ́nà wáyé lọ sùkùn a máa rí bí zombi àrùn ojú mẹ́ma white àrùn ojú mẹ́ma white bí a máa dán pẹ́lẹ́pẹ́ ìtọ́ ni ó láṣà tó ní ìtọ́ dúdúdúdú. Àbí lẹ̀ mọ́lẹ̀ fún ẹ̀ ìtọ́ ló ní ìdí hallelujah hallelujah. So be very careful, it's a great month but evaluate yourself. Ọlọ́run mọ̀ràn tó mí wá bí kò ṣe tó ti sọ fún yín ní January and February kílókìlọ̀ fún ẹ kí ló sọ fún wa kí lọ́ọ̀ sọ fún gbogbo ìdí ènìyàn kí lọ́ọ̀ sọ fún ọtí kálára rẹ go back
and do it. That is uncle evaluation. That you forget means you give no credence to it, and that shows you are not worthy of inheritance in this month. O si agbo atoli gba koko gbo iso aye yi wa sesi ke se ko fe bi a ti o se latan yi agbo le gba tori ki po ye ra yi mo so ba da show your money money e ko wa ya ile gba awon ti o wa se o won ni good point because the question is going to be kini over the show when I know I will sleep when I know I have not to talk to God when I know my body need rest let me sleep jare eh so they are justified but iwo to wa wa to wa sun o wa pelu kini be mele ni prayer wonder ojo mu ni meji ni kilo sele because o loro bo lohun so sugbon nipa tra di ko le mo kini yen se sugbon nipa temi e ko bera si o le fe lai loju le elo ni san ko jo very inu ga ya manja most times ki be se lo to mo so fun yo o na ko la na ko jo very ha ninja ejo ejo ni bere bayi one of the calculate kilo sele abu bi ninu abu abu to mo se ni tinu ko ma gbo sege oti ya nu so si mi ri ama yo lawo lawo ni sugbon lodo olorun ko lejo bo lohun so to ba ni se si abu meta o wa sun bo lo kun ni o be ji jade sugbon eyan ma de si fun la gbajo se ni wa mo pe ngo ni lewa ayawo ngo agbadun lewa wa de shoshi and you listen to me I love you very old she butter aloro she butter la bayse ma na ke ah can you go ba gbara to ni ikuno lo fun olorun oluwa I will never let you do unless you bless because she olorun olorun ma bless e she go ma she fun emi atalagba yi she be lo she ku lonu yen kan loko use your strength where you get profit into mo ko eni yen ke wa ni moto se ba ha gi buhari ati osibajo e yo ba lo ni con life me as a priest or citizen doesn't bother me because I know that the government doesn't belong to them that the government is not for good but of evil so why should I discuss it I would rather discuss God's government amongst the people with Jesus mashallah okay wa ni pe brother you watch what happened yesterday night it happened ha wa ni slap osibaju ma ni ma se ri baba o wa fun ma ye bi daddy ni ati body straight we are full most of him I don't need that nonsense let them fight but we only argue ku e do ni le lingos I like bi she ko wa la gbe lojo olorun ko luwa mo gbo pe ninu we ni mo ogugun daniel if I come show my gun, ti ko show o ya Ogun state government lowo emi ti ko ashe wo ko lagba to show pa ma wo bi to ti se da o o bo olorun mo ko laduwa ni ma bi to ti se da o ni iran mi emi ko lu won sele awon ti won sin e pe muslim go ton muslim to da won se gan won ki ma won dede won ra moto omo olowa la america emi de ro pa mo de ko le show mo ko bi sa don't let me know if you don't want me in this church anymore God will answer you speedily. Ashe Adam so bo. But iwo. Montisoro. O te da ojare a ko ti peju. Ma wori ma be su wa lo su. Awon aya ni eni to sun o le su. Eni ti o sun lo ma su. Ashe won so fun yen your money. It's too many use of the night. Eje nti osun ba ole ko sun mi ko ba se ale se be ni sugbon ko sun kini osun fun toro fe sun awon mai tun tun o mu jile fun yin sugbon yin ori eyin kan so e kan kan lo be fun sugbon iwo all your night whatsapp ni pe mo opolopo but by prayer ma mari last scene lucky 2:03 AM ha Ibrahim 1:45 AM and she would like ogbon ni whatsapp why you are tired you don't really rule oh you rather may God help us amen ami e dash bo mo be ye je mo ya konu christi se awon to sun
àwọn tó ń sùn ẹ parí ẹ ọlọ́dẹ kan sùn o ṣùgbọ́n lóṣù evaluate yourself ẹ̀yin ọ̀dọ́ call yourself to order ẹ ti mọ ẹ̀yin tẹ́ ń claim local champion àwọn alápẹ́ nínú ìjọba mọ́ bí ṣe wà ní wọn àgbà náà ló wà náà lọ àwọn alápẹ́ nínú ìjọba ẹ̀ àwọn alápẹ́ nínú ìjọba ẹ̀ bọ́ evaluate your life parí pé láìpẹ́ kò tó ṣẹ̀ṣẹ̀ wọ̀jọ́ ní 2 months ago I'm telling the truth because what you hold on to ló yẹ kí ẹ ṣẹ̀ṣẹ̀ wọ̀jọ́ kó dìmú jù ohun tẹ́ kó dìmú ni pé olúwa látijọ́ tí wọ́n ṣẹlẹ̀ yóò ká 10,000 rí ṣùgbọ́n ohun tó dìgbò ọ̀pá ìgbà tá ikú àmọ́ bí ìjà ṣe wà ń gbà yẹn gbà kò sí lè sọ̀rọ̀ báyìí gbà yẹn gbà yẹn gbà ṣe bákan náà ni give them a like don go ma lo mo live camera ma my camera kale so on my 30th birthday I dey give testimony I be see the butter pe charity fitness video the bible go see the yen but e an je mi ni o e no see mi ni ta e da mi lo ma lo e fi pa wo ko te yin mo mi ni ko te mo ni instead of to sit down and look at yourself wọn náà bí mi sí ìṣẹlẹ wọn ṣe kọ mi ìṣẹlẹ mo dẹ jẹ yọ ìṣẹlẹ mo jẹ oyin ẹjọ lè wá pẹlú ilé ìṣẹlẹ ẹjọ kọ fún lọjọ ẹgbọn ó ń gbé stasiwasitasa sùn síra wọn déko ti kọ ṣe àmì kò ṣe àmì ó kọ gbàdúrà ó tọ káàdì síwájú ṣé ọjọ ẹgbọn lọjọ kánù ayé wọn dájú mi lọ àwọn ìyá mi lẹjọ akọlọba yàtọ lẹjọ ẹjọ ẹ ṣọ pé ẹjọ fún ẹṣẹ tẹlẹ ìlànà ìṣẹlẹ wájú àwọjọ àkílò ìṣẹlẹ mo lè gba ìmẹ láti wáyé tí mo ń lórí o mo lè dá sí sí lára farabalẹ farabalẹ ẹ lóòótọ mo ṣe náà bàbá tí mo ní wọn kà fún ẹ bàbá bọlọ lóòótọ àwọn tí mo tara wọn jáde wọn ò ṣe bó ṣe fẹ ṣùgbọn èmi tó wá báyìí èmi kan mo dún wájú ẹ báyìí ṣeré àwọn ìfà wọn lẹ tó bá wù àárín ẹjọ wà láàrin ẹ méjì ṣùgbọn èmi àti ẹbá lájọ lẹjọ settle me unless I will never leave. O gbọdọ sọ bẹ́ẹ̀ kọ àbí ẹ̀mí lábọ́ mẹ́ta o for 7 good days you have a testimony. So ẹ̀yin tẹ́ bá fi sọ́kọ̀ ẹ̀ máa rí pé láti ṣe máa ń sìn a ṣì wà lórí ọ̀rọ̀ ẹ̀sàgbọ́ mẹ́ta o and just laughing at too many of you. Nígbà tó máa ká àtẹ ẹ̀sàgbọ́ mẹ́ta o kúrò ìgbà ẹ̀ ìwà ilé àwa wò látà kí ẹ̀ máa wá nú ẹ̀ padà báwọn fẹ́rẹ́ nígbò lábọ́ mẹ́ta o. Because they've seen in you that in your generation you're unfruitful. It is signed deep and we share pe agboro se re. Yes, that's what our family come back. Eno kan bi lara. Eno go sham to the Moses jade. E we are tun. And to sumo. Ko ra dada ati Abraham. E gbagbe o. Olorun gogo le tell you show ma so jade o. Awon na ta mo ba se ide. I don't buy the corner ni. Adomo sí ọ̀ṣọ́fà nípa tí ọ̀ṣọ́fà tó ń ṣe ọ̀ṣọ́ ọ̀ṣọ́ ọ̀ṣẹ́ ìbílẹ̀ òfin ọ̀pọ̀ mọ́ pa ẹ̀ tó kẹ́ni fẹ́ wà ní gbóhùn ní olùṣọ́ àgùntàn kan wọ́n tó ṣe sáwọn àkúrà ní ẹ̀ the place themself equal to Moses pé ẹ̀ ẹni àwọn ọmọ ìjọba ń pè ní wa mose yóò gbàdé àkíní rẹ̀ ìwọ̀bọ̀ ẹ̀ ìbí ní ẹ̀ bad wọ́n ní wà ní ìdíjà náà irukun tẹ́lẹ̀ bọ̀ lókè ní ilẹ̀ ìsírẹ́lì ọ̀bọ̀n ẹ̀ máa ń bèèrè ọ̀jẹ́ lọ́dún pápá ìlọ́ moses dáàdì moses ẹgbọ́n moses ṣẹ́kẹ́ ṣe mú kọ́ bẹ́ẹ̀ ẹ̀rẹ̀ mú kọ́lá tẹ́lẹ̀ àti abúlé àti fámìlì wọn wíì sínú ilẹ̀ ká bẹ́ẹ̀ ní yó wọ́n dẹ̀ kó orí àwọn ẹlẹ́ni ṣe pé lọ́gán tó dé ìlú ayọ̀ ayé wà létò ayé wọ́n dẹ̀ ọdọ bẹsẹ ronú gẹ bí ọdọ ọdọ bẹsẹ ronú bí àgbà obìnrin bẹsẹ ronú bí obìnrin tí mo sì bá ní ẹlẹ́ka lọ jẹun wá tẹ̀lé gọ́gọ́ ni ìṣẹ́ tó ń gbọ́ lẹ́nu mọ́ ohun tó lè ṣẹlẹ̀ sí nìyẹn ọmọ ọjọ́ tí ń ra àwọn ìkọ́lì sí olùṣọ́ àti ìṣòro wa ṣùgbọ́n etí ò mọ ṣẹ́ ẹ̀ etí ò mọ ọlọ́run ẹ̀ ni ìdánwò tó tọ̀ o tẹ̀ ní kó ṣe pé ṣàmà gbọ́n torí gbéraga sí ẹ wọn á fi promise náà yí ẹ
our solutions to gbogbo aye aye oni ri e to ya bi solution our solutions e lo bi se bonan ise le ashimo so fi le ni e ti ya du si ko jo kekere o ya du si on mi mo ibo ti ma so on worldly olo ma re ro die a fa problem fancy lora gbogbo aye ton to ba se ton ba ba wa nle ni awa so na ni e ti ya du si yen e kun le wa jo ile an to ba se fin keda ola ma ke oju lo wa yun e si inesin awon so go to ba ti de fi to ere pa iye pe bi jesu gera oje ka ko ma dara fun ati bo so ni ola oje ku ma fun mi ko ma ni aro ko tutu o ti fun ko lo kun le pe awon wa li am tene o to wa jesu ala li am mo ke si ya ojo ke to fun mi ina ma mo bo awa mo fo awa ko imo e pe ye laju yin a le mu e this is power what is my room in my life again till I live sele I will treat my character very well that is God because he failed to obey diligently he will obey forcefully I pray this month that God will give us the spirit of obedience freely amen all this partial obedience carry in kamare lola ona bauna yi won tori on to shi dan I'm telling you, I don't know but I know from the list that happened on Wednesday not be a will come out this thing o shele physical la ara but yes this month God will do something and that which God has brought for us may the character of our family not make us elude those things in Jesus' name. Amen. May God give us good character and make us be a partaker of those blessings in Jesus' name. Amen. In Jesus' name I pray.